ìgbéyàwó òní. Ẹ̀ka Káyọ̀dé ọmọ Bọ́kà kú ọjọ́ bí òní o. Happy birthday to you. Mo bọ́ lọ́dún sọ́dún òwe. Mo bọ́ lọ́dún sọ́dún òwà. Ẹbí kọ́kà ní sọ́dún lónìí. Mo bọ́ lọ́dún sọ́dún. Mo bọ́ lọ́dún sọ́dún òwe. Mo bọ́ lọ́dún sọ́dún òwà. Akáyọ̀dé ní sọ́jọ́ ìbí. Mo bọ́ lọ́dún sọ́dún. Orí ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún o. Bóyí tí mọ́dún rẹ̀ nínú àfárá. Tábẹ̀rẹ̀ mọ́jọ́ ọmọ tirẹ̀ ní ìsà. Dákọ̀ pàápàá tí mọ́ tirẹ̀ nínú ewé rán. Àyọ̀ká mórí ibà, mórí ibà, mórí ibà. Fọlọ́wọ́n bójá rè. Mọ̀rí mọ̀rí ọba lámọ̀ tí mọ́ ní. Mọ̀rí mọ̀rí ọba lámọ̀ tí mẹ́ẹ̀dá mórí bá. Fọlọ́wọ́n ọba, ọba tó jẹ́ ó ṣe èsì ọjà rè. Mo bọ́ lọ́dún sọ́dún òwe. Mo bọ́ lọ́dún sọ́dún òwà. Akáyọ̀dé tí sọ́jọ́ ìbí. Mo bọ́ lọ́dún sọ́dún. Ó kí yín gbọ́dún o. Aláṣẹ Jọlani Chicago sani mo ń pè rí lọ́wọ́lọ́wọ́. Jọlani Chicago àlọ́jísítìkì mo gbé ohun bẹ́rẹ̀ lẹ́kọ̀ọ́dì ìdè pírí lórogójì. Ọ̀pọ̀ adé nìkẹ́ mọ́ kí ó máa gbọ́ o. Bàbá Stephen, bàbá Samuel ni mo ń pè rí lọ́wọ́. Bàbá Jọlá mo ní ohun bẹ́rẹ̀ lẹ́kọ̀ọ́dì ìdè. Òjòjò ní sanwó. Òjòjò ní sanwó kọ́ máa lè nọjà. Kókókó làárọ̀ tá lé. Iwájú iwájú lọ́pẹ́ bíi tírésì. Àjọyọ̀ yóò nìkan ọlọ́lá ọlọ́run ọba. Àbọ̀ mọ̀ pé ọwọ́ kì í kájọ ṣe láyé bí o. Ọwọ́ ayé kan ò ní ká ọ. Ìkẹ́kẹ́ nílẹ̀kẹ̀ ìkìlẹ̀ ayé. Ìran kẹ́mù wá mọ̀lẹ́kẹ̀ àmúlẹ̀ ayé ń bí. Ọmọ orí gbánilẹ̀kẹ̀ gbá. Ó mọ̀lẹ́kẹ̀ ẹni bìnrin lọ́jọ́ gbogbo nígbà gbogbo ni ó jàre. Ẹbí kọ́kà fún jọjọ́ ó jàre. Ẹbí kọ́kà fún jọjọ́ ó jàre. Akáyọ̀dé fún jọjọ́ ó jàre. Ọmọdé nìkẹ́ fún jọjọ́ ó jàre. Torí gbádùn tí bá láyé. Torí gbádùn sójú ẹ̀mí rẹ̀ o. Ọ̀rọ̀ yìí ò dàríwó bẹ́ẹ̀ ìbáyìí mú jọjọ́. Ọ̀rọ̀ yìí ò dàríwó bẹ́ẹ̀ ìbáyìí. Mo ní ẹ̀jẹ̀ ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ o. À ń gbé ẹ̀jẹ̀ ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Mo fẹ́ kọ́ lọ́jọ́ bí òní. Akáyọ̀dé ọmọ Kọ́kà mo ní òun mọ̀ gbọ́ dídùn ẹnu mi. Èní ní sọ́jọ́ bí rẹ̀ ó jàre. Ẹbí fẹ́ ẹbí 14 ní sọ́jọ́ bí rẹ̀. Ayẹyẹ ọjọ́ tá a fi ọ̀hún sáyé. Àyájọ́ olólùfẹ́ tọ́lọ́dúnmáre ọba sọ ìdọ́kan ṣoṣo ni ó jàre. Àádọ́ta ọdún ló ń pẹ́lẹ́ ayé o. Ọ̀pọ̀ ọdún ló mọ̀ ṣe. Ọ̀pọ̀ ọdún ló mọ̀ ṣe ìpín lórogójì. Akáyọ̀dé ó yá jáde lé àwọn bàbá rẹ̀ ó jàre. Wọ́n lára iwájú ló rán wa o. Tòun ti sálẹ̀ wá lónìí mọ́ kí ọ̀pọ̀ ayẹyẹ ìgbéyàwó. Wọ́n tún pé kí ọ̀pọ̀ ọjọ́ bí o ní kórìjọ òun pẹ́ láyé. Akáyọ̀dé ilé ti yá. Ọmọ wọn lọ́kẹ́ mẹ́sì mo ní mo fẹ́ bá ọ délé àwọn bàbá rẹ̀ ó jàre. Ìsọ́kájọ́ lọ. Ìsọ́kájọ́ lọ. Ìsọ́kájọ́ lọ. Ìsọ́kájọ́ lọ. Òdòkè ìmẹ̀sí o. Ìsọ́kájọ́ lọ. Òdòkè ìmẹ̀sí. Ìsọ́kájọ́ lọ. Ọmọ òkè mẹ́tí àgàn. Ọkọ̀ ló bàtàbàtà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Mo pẹ́ kó mọ́ ọgbọ́n bí wọ́n ti kó kílẹ̀ àwọn bàbá rẹ̀ ó
bí ọlọ́mọ ọmọ dúdú létí ọmọ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ ọjọ́ sí ẹ wá mọ̀ pé pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé ọmọ mọ̀rẹ́yẹ ewu mọ̀ọ́rọ́kọ mọ̀ọ́rọ́kọ tẹ́ ẹ̀yẹ mọ́ ti lọ lé bàbá tó bí ọlọ́mọ mo ní súnlé ṣebí mọ̀ lọ́bẹ̀ ọmọ lọ́sẹ̀ ń báyẹ̀ mọ́ kí ó bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ dìde o ọmọ ìjẹ̀bú ọmọ èrè ní ìwà ọmọ ẹlẹ́ni àtẹ́ká níyì ẹ̀bẹ́ yìí lọ́mọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ òbí tó bá fẹ́ ní àwọ̀ sápò ẹni èyí tí ò fẹ́ ní àwọ̀ sígbó kọ́mọ ẹranko burúkú lè rí òun mú jẹ́ ńlẹ̀ bàbá tó bí ọmọ onígbò mọ́dẹ̀mọ́ dé níyì ọmọ onígbò mọ́wọ́mọ́wọ́ ọmọ onígbò márùn-ún ọmọ onígbò ariwo àjòjì tó bá wọ̀gbọ̀ orò yóò dẹ̀ mọ́ra lé bàbá tó bí yín lọ́mọ ìjẹ̀bú lọ́kọ́ náà ọ̀dọ̀ ọ̀làkọ́ ìbò tó dé ìgbà tó ìbò wá dé lọ́wọ́ wa kọ̀ sílé bàbá ńlá bàbá tó bí yín lọ́mọ ló bá dòwó ẹrú tó tún dòwó ọmọ Adénìkẹ́ mo kí yín kú ayẹyẹ àjọṣe yóò wá ní bàjẹ́ lọ́lọ́ Olódùmarè ọba ẹ ó mọ bẹ ìran bẹ níbẹ̀ sùn. Jẹ́ kó sèso ìdùnnú jẹ́ kó sèso ìdùnnú ayẹyẹ ìyàwó ọjọ́ òní jẹ́ kó sèso ìdùnnú àjọṣe yìí ó mọ ní bàjẹ́ kẹ́ tó sèso ìdùnnú. Bàbá wa ní ìta ní ìkọrẹ́wì létí yóò ẹ máa pààyọ̀ ká kéwì lè mí jẹ́ queen of culture tí wọ́n wí ojúlówó akéwì tí wọ́n ń jẹ lẹ́nu ọmọ apẹ̀tẹ̀ ni mo mọ̀ pé ta ná